Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àròkọ nínú èdè Yorùbá. Kí ni àròkọ? Àròkọ ni ohun tí a rò lọ́kàn nípa orí kókó ọ̀rọ̀ kan tí a sì kọ ọ́ sílẹ̀. Kí ni àròkọ? Àròkọ ni ohun tí a rò lọ́kàn nípa orí kókó ọ̀rọ̀ kan tí a sì kọ ọ́ sílẹ̀. A wá ní oríṣiríṣi àròkọ ní ilẹ̀ Yorùbá. A ní àròkọ alálàyé, àròkọ aṣàpèjúwe tàbí àròkọ alápèjúwe, àròkọ oníròyìn, àròkọ onítàn, àròkọ lẹ́tà kíkọ, àròkọ lẹ́tà kíkọ. Ní abẹ́ àròkọ lẹ́tà kíkọ, ibẹ̀ la ti ní lẹ́tà gbẹ̀fẹ̀ àti lẹ́tà àìgbẹ̀fẹ̀. Àròkọ onísọ̀rọ̀-ǹ-gbèsì, àròkọ onísọ̀rọ̀-ǹ-gbèsì, àròkọ oníṣípayá, àròkọ oníṣípayá, àròkọ ìyílérò-padà, àròkọ ìyílérò-padà. Nínú fídíò mìíràn tí a ó ṣe, a ó máa ṣàlàyé àwọn àròkọ yìí ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ ṣeun gidi gan ni tí ẹ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ má gbàgbé o, kí ẹ subscribe, kí ẹ like, kí ẹ share fídíò yìí. Mo nífẹ̀ẹ́ yín, dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí i.